lónìí o. Ojúmọ́ ire ló mọ́ lónìí o. Ọlá ṣe ní ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó, ojúmọ́ ìdùnnú ló mọ́ lónìí. Ẹkú ọdún o, ẹ̀sìnkú èédú. Àádọ́ta ló pé nílé ayé, òníkú onírun. Ẹbí Bọ́lá Adémúyìwá ló rán mi wá bí o. Ó ní wá kí ẹ̀jẹ̀ òun, ọmọ ìyá òun, ọmọ bàbá òun, àrídùnnú tó kù ní kó ṣoṣo. Ó lò wá ní dárídì ìbànújẹ́ nílé ayé. Abímbọ́lá ní màkí onígbèjègbèjọ. Ó ní ó máa fòbí ìsúre wípé òbí kú. Ó ní òbí àrùn, ó ní òbí àríṣe sọnù nínú 50 ọdún èyí tí owó yìí. Ó ní fojú sunkún ọmọ, ó ní fojú sunkún ẹbí àti ará. Ó wá ní fojú sunkún àyà lọ́lá Elédùà ọba mi. Mẹ́bẹ̀lẹ̀ tí fò ó. Iṣẹ́ rẹ̀ oníṣẹ́ oníṣẹ́ o. Bàbá Saidi o. Àrìnà kórè àfòyà ibi lọ́jọ́ gbogbo ayé rẹ̀. Bàbá Latifa o. Wá ní ròǹgbò ìsọnù bí oṣolú bí ọmọ. Ọládìpọ̀ Adémúyìwá o. Ó ní ṣubú dànù nílé ayé. Abímbọ́lá ní màá bá òun kì ọ́ délédélé. Ó ní màá kì ọ́ tìkúnlẹ̀. Èmi rí bá mo rí bá o. Mo rí bá bàbá rẹ̀ mo fa sàlátù ránṣẹ́. Àlàáfíà ò ní fi yín sílẹ̀ nílé ayé. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ o. Ọmọ Adádé ó dé mọ́. Ọládìpọ̀ ọmọ olódò kan ò tẹ́rẹ́, ọmọ olódò kan ò tẹ̀ra, ọmọ olódò tó sàn wérékè. Èyí tó dẹ́yìn ìkúlé òsìlẹ̀ ó dá bàtà. Ìran aṣákẹ́kọ̀ọ́ ò gbọ́dọ̀ bù ní, bẹ́ẹ̀ ni àgbọn àbàjá ò gbọ́dọ̀ bù ẹ̀. Oníṣòwòrò ni ó mú mi odò nígbẹ́. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ oníbẹ̀, àìbèrè kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbò. Mi ò bá dúró kí wọ́n ẹrú ní bàbá yá fi wọ́n ṣe bí a bá bẹ̀rẹ̀ kí wọ́n bàbá yá fi wọ́n rúbọ. Kò ga kò kúrú lámì kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé. Èmi kí wọ́n mọ̀lá kún o. Ǹjẹ́ bọ́ba lónìí ṣẹ́ṣẹ́ fún bàtẹ́ gbọ́rọ̀ ló mú fẹ́ wù mí. Aṣọ funfun ní múlẹ̀ bàbá rẹ̀ wù mí dúró sí. Ọláṣẹ́ ní o. Ọmọ Èkó akéde ìlú ọgbọ́n Arómisá lẹ́gbẹ́. Aró dédédédédédé má jà ìlú alàgbàlúgbú omi. Ọládìpọ̀ bàbá rẹ̀ làtàbàtúbú òmùkọ́mi. Bàbá rẹ̀ làtàbàtúbú odòkodò. Ọmọ òòṣà ni ó ṣe má ṣe kútèrè. Òòṣà máa gbòbí, kútèrè á máa gbòdìdì ẹ̀rí lọ́wọ́ ẹni. Èyò bàbá èyò Èkó Adélé ibi agẹ́rẹ́gbé sáré ju ẹlẹ́sẹ̀ méjì lọ. Ọmọ àfíjú wọjà parí gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ọ̀bùn wọjà parí ṣíọṣíọ. Ǹjẹ́ bí ọ̀bùn ṣíọṣíọ lórí ẹrù àfíjú wọlé o. Ọláṣẹ́ ní o. Adémúyìwá o. Máa ń gbọ́ bí mo ti ń kojú àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọ̀bùn lọ́wọ́ ẹrù àfíjú wọlé o. Bàbá rẹ̀ ló làtàbàtúbú omi kómi àtàbàtúbú odòkodò. Ire gbogbo ọmọ wọ́ orí o. Ìgbà ilé rẹ̀ ilé ni, aṣọ ilé rẹ̀ ilé ni, ọmọ ilé rẹ̀ ilé ni. Gbogbo ilé rẹ̀ ilé ni lọ́lá Elédùà. Ọdún máa dáhùn ọmọ òkú má kí mo ṣe tán. Mo ń rí ilé bàbá tó bí mi lọ́mọ. Happy birthday to you. Ìgbà ọdún kan ni o.